gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní Masoyinbo ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Ẹ káàbọ̀ sí àkótó ètò yín ètò wa Masoyinbo gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tó bá ti lórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún kan náírà owó yìí ni báyìí o BabaT owó yìí ni bó ṣe wà yìí ẹgbẹ̀rún. owó ta ni. ẹ̀yin ni ẹ ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan owó pátó owó Masoyinbo gangan fúnra wọn. wọ́n tún bá ọkọ̀ dé. ọkọ̀. bẹ́ẹ̀ ni ọkọ̀ bọ̀gìnì látọ̀dọ̀ àwọn remimatics wọ́n ní tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ẹ máa gba ọkọ̀ ni ní òmòrò ọkọ̀ tó yà fún yín. ọkọ̀ èèyàn ó gba gbogbo rẹ̀ látòkèdè lẹ̀ kó tó gbé ọkọ̀. tí owó yín ò bá kúrò ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan yìí tá a fi parí ètò ẹ máa lọ pẹ̀lú. ó ní inú àpáta rè é. ní wẹnu àké ẹ máa dáhùn gbogbo ìbéèrè ni yàtọ̀ sí yẹn iléeṣẹ́ kan laser cut ni orúkọ wọ́n ń talẹ̀ wọ́n ní tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan tí owó yín ò wálẹ̀ wọ́n á fún yín nílẹ̀ l'Àbújá Ọlọ́run gbọ́. ilẹ̀. bẹ́ẹ̀ ni tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta wọ́n á fún yín nílẹ̀ l'Ákúrẹ́. àwọn tí wọ́n wá ń fún wa nílẹ̀ l'Ákúrẹ́ tí wọ́n fúnra wọn nílẹ̀ l'Àbújá wọn wàá mọ̀ pé atọ́kùn gangan fúnra rẹ̀ ó ti ṣètò gbogbo nǹkan lẹ̀ tẹ́ pé kò sí ní kí olúwa rẹ̀ mọ́ yẹ̀. àwọn kan ti gbà dáadáa báyìí tí wọ́n sì. ṣe mọ̀ pé ká tó bẹ̀rẹ̀ gbogbo. èdè ìlú mi ni èdè Bàkàtárì lẹ́ ń gbọ́ orílẹ̀ èdè Bàkàtárì. èdè orílẹ̀ èdè Bàkàtárì lẹ́ ń gbọ́. ó dà ẹni sùúrù ẹ jẹ́ ṣàfihàn ètò tán. yàtọ̀ sí yẹn ilé iṣẹ́ ló bá tán. ẹ kú àlejò. ilé iṣẹ́ kan àròtọ̀ náà Anyworks X ni wọ́n ń jẹ́ Anyworks X ni wọ́n ń jẹ́ ẹ máa gbà sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká yín ẹ lo Masoyinbo gẹ́gẹ́ bí ìlànà àtọ̀ láti wọlé tẹ́ bá fẹ́ ra oúnjẹ ẹ fẹ́ ra oògùn ẹ fẹ́ ra nǹkan kíkan tẹ́ bá fẹ́ rà tẹ́ ẹ fẹ́ kúrò nílé yín ẹ kàn fẹ́ rà kán wá gbé bá yín lé kán gbé ká yín mọ́lé tẹ́ bá ti lò wọ́n wọ́n á gbé wá yàtọ̀ sí yẹn gan bóyá ní iṣẹ́ bóyá ibì kan dàlú nílé àbí ẹ fẹ́ ṣe ẹ nílò agbaṣẹ́ṣe ẹ lè lọ síbẹ̀ láti wá agbaṣẹ́ṣe bóyá ẹ wà lórí ìlú òyìnbó ẹ fẹ́ ra oúnjẹ fún ìkan lára àwọn tibítibí mi ò sí nílé àwọn ohun tibítibí. mo kàn ń sọ mọ́rọ̀ ni ẹ kàn lè sáré tẹ̀ lọ́dọ̀ wọn ẹ lọ ra nǹkan fún wọn wọ́n wá ní pé ẹ jókòó báyìí ẹgbẹ̀rún lọ́nà àádọ́ta fún yín láti ra nǹkan tó bá wù yín ní Anyworks X báyìí ó ti wà fún yín. mo dúpẹ́ lọ́wọ́ wọn ẹ bá mi fún ẹ látẹ̀wọ́. ẹ̀yin ẹ fún wọn. ọ̀yà ẹ bá ń fún ẹ látẹ̀wọ́ mo dúpẹ́ lọ́wọ́ wọn. ṣé ẹ mọ nǹkan tí ó tún dùn sí ẹni sùúrù ibi tó tún dùn sí igbákejì olùpínlẹ̀ ti ìpínlẹ̀ Èkó yìí igbákejì gómìnà ti ìpínlẹ̀ Èkó ọ̀jọ̀gbọ́n Ọbáfẹ́mi Quadri Hamzat wọ́n sọ wípé wọ́n ní pé mo ti máa ń já owó èèyàn jù pé láti ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan sí ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta náírà wọ́n ní tí ẹ bá ṣì béèrè tẹ́ wà ní ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta náírà àbí ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún àbí tẹ́ bá lè dáhùn ìbéèrè kan ìbéèrè méjì àbí mẹ́ta nípa ìpínlẹ̀ Èkó owó yẹn á padà sí ibi tó ti ń bọ̀. yóò padà sókè. á padà sókè. bóyá ẹ ṣì béèrè lọ́dọ̀ mi. mo gbé fún wọn. ẹni sùúrù bóyá ẹ ṣì béèrè lọ́dọ̀ mi báyìí ẹ wà láti ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ẹ wà ní ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ẹ wá sọ pé mo fẹ́ padà sí ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan mo fẹ́ dáhùn ìbéèrè ọ̀jọ̀gbọ́n Ọbáfẹ́mi Quadri Hamzat o màá dẹ̀ béèrè ìbéèrè lọ́wọ́ yín nípa ìpínlẹ̀ Èkó tẹ́ bá gbà ó yín á padà sí ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan. ìbéèrè yín sọ fún yín pé mo fẹ́ dáhùn ìbéèrè ibikíbi tó bá wù yín. igbákejì gómìnà ti ìpínlẹ̀ Èkó. ibikíbi tó bá wù yín tẹ́ bá wà ó máa padà ṣùgbọ́n méjì àbí mẹ́ta ni mo lè fún yín láǹfààní yẹn. láǹfààní. ẹ̀ẹ̀mejì. ta ni sẹ́wọ́ sí yín ẹ̀ẹ̀mẹ́ta lè pè ní ìsìn ẹ̀sìn yìí. ẹ má yí o olófòfó. ó dà tẹ́ bá ṣètò ìkẹwàá lẹ́gbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún tẹ́ má fi èdè mi kó èdè Yorùbá kẹ́dẹ̀ ṣe dáadáa
lẹ́yìn ètò àfúnyín nílọ́pọ̀ owó lọ́nà méjì tẹ́ bá ṣètò ìkẹwàá lẹ́gbẹ̀rún mẹ́wàá. ẹni máa mú lọ jẹ̀bi ẹgbẹ̀rún mẹ́wàá wá wà wà á jowó sọ̀rọ̀ wà á nù ẹwà òbí BabaT ṣe rí mo ní téèyàn bá bú mi má darí kan tán ṣe fún mi ò ìbú yẹn má bínú. ó dáa. ẹ ti lé lọ́mọkùnrin jù ní ẹ burú gan ẹ lé wọ́n sọ ìbò lé. kí ni mo ṣe báyìí. wọ́n sọ ìbò lé. ó dáa ìlú mọ̀ọ́ká ni yín kò séèyàn tó máa lóhùn ò mọ̀ yín àbí. bẹ́ẹ̀ni. tó bá lẹ́ni tó sọ pé òun ò mọ BabaT ẹ̀yà fi sílẹ̀ bóyá oní ìyẹn ò jáde rí àfàìmọ̀ bóyá inú olè ló gbé ọba nu òjò máa yé lórílẹ̀ àti lóògó BabaT ìyá ẹ̀yẹn ni mo fẹ́ mú sí i. ìyá ẹ̀ wò mi ò gbọ́. ṣé yẹ́sì Yorùbá ni. mi ò gbọ́ wọn wí. nǹkan tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan yẹn. kí ni mo sọ. ẹ sọ yẹ́ ẹ̀ ń bí. níbo. níbí. ìyá wo ìyá ta ni. níbo. ẹ sọ yẹ́ ọ ní ìyá. níbo. ẹ ṣe ń lejú mọ́ mi. ń lejú mọ́ yín. ojú mi ń rí yín. ẹ padà sórí orin òṣùpá tẹ́lẹ̀ nǹkan ń bó ni gbọ́dọ̀ ti gbọ́ ẹni kan rewind ẹ. bá mi yọ rewind yẹn. ọkọ̀ nìkan ló sì lọ ẹ sì ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan. ọkọ̀. ẹ sì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ kan. ọkọ̀ tí ilé gbé. ẹ sì ní Àbújá ẹ sì ní Àkúrẹ́ ẹ sì ní ìbéèrè látọ̀dọ̀ igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó. ọkọ̀. láti dáhùn. ọkọ̀ wọn ò tó èlò. èmi ò mọ. bá ń fún wọn ní ìbéèrè àkọ́kọ́. rọ́pò ọkọ̀ tí ilé gbé. kí lẹ rí. mo rí àwọn ni Yorùbá máa ń pè ní ànùmọ̀dàrú. bàbá mi òǹkà wo ni. òǹkà. òǹkà tó wà níbí. ẹgbẹ̀rún lé ní irinwó lé ní ogún lé ní méje. tó yá ṣe kí ni ká tún ṣe sí ká pàtẹ́wọ́ fún yín. ìmọ̀ bóyá mo mọ̀ bóyá mo gbà. ẹ gbà ó yá. mo gbà ẹ ṣeun. àwọn wo ni Yorùbá máa ń pè ní ànùmọ̀dàrú. ànùmọ̀dàrú. àwọn ẹ̀dá kan tí wọ́n fi bẹ́ẹ̀ yááyì tí wọ́n ní láárí tí wọ́n fi bẹ́ẹ̀ sọ bí wọ́n ń lọ ibi wọ́n ń padà sí wọ́n bá ti lọ wọ́n sá lọ. wọ́n sán lọ. wọ́n sán lọ. wọ́n ekú ẹ̀yìn wò àwọn ni wọ́n máa ń pè lánùmọ̀dàrú. ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. sísì pàtẹ́wọ́. kí lorúkọ yín gangan? orúkọ mi ni Tayo Babatunde. ẹ sọ orúkọ ni a lè yọ. Tayo Babatunde. kí ni wọ́n máa fi jó mọ́ Tayo Babatunde. Tayo Babatunde. kí ni. kí ni. Tayo Babatunde. ikùn. bó ṣe dúnnù Tayo Babatunde. tẹ́ bá dárúkọ a lè yọ orúkọ a ní yọwó lórí orúkọ. ṣé orúkọ Tayo Babatunde. ṣé yẹn báwo náà ṣe kọ ń gbọ́ kí ni báwo náà ṣe kọ ń gbọ́ olófòfó bó ní kì í sọ̀rọ̀ kò ní lẹ́yìn kò lè lẹ́yìn kò lè lẹ́yìn kò lè lẹ́yìn olófòfó orúkọ bí pé ká sọ kò tó. fún mi lápẹẹrẹ. bí Gani Joseph ń sìn
Ní Masoyinbo. Tayo Babatunde wọn. Ó tọ́jú mélòó tẹ́ ti bẹ̀ sí ṣeré? Léré orí ìtàgé bóyá bí ọdún 15. Léré orí ìtàgé àmọ́ léré adẹ́rìn-pòṣónú bí 20 ọdún báyìí. 20 years nìyẹn. 20 ọdún báyìí. 20. Bí 20 ọdún báyìí. Ó dà. Ọdún wo gangan ni? Tí mo bẹ̀rẹ̀. Bóyá mo ju bí ọmọ 20 ọdún lé méjì lọ. Ọdún wo gangan ni ọdún wo? Ọdún 2006 ni mo bẹ̀rẹ̀. 2006 nìyẹn. Bẹ́ẹ̀ ni mo bẹ̀rẹ̀. Bá ń fọ́ níbi. Ẹ ṣeun. Ṣé ó ti wà lọ́wọ́ wọn ni? Honda. 1,400 Ẹ jẹ́ ń ka mẹ́rin. 1,400. Ẹ jẹ́ ń wo 1,400 and kini 400 and kini. Ẹgbẹ̀rún lé ní 400 and kini. Ọgọ́fà. Yẹn ni mo fẹ́. Ọgọ́fà. Ọgọ́fà 120 lọ́gọ́fà o. Ẹgbẹ̀rún lé ní ara rẹ̀. Ìbéèrè 4,400. Ìbéèrè 4,400 lẹ́lẹ́gbẹ̀rún kan. Lẹ́lẹ́gbẹ̀rún kan. Ó yá. Ìbéèrè 4,400 lẹ́lẹ́gbẹ̀rún kan. Ó yá, kí ló sọ? Sọ ọ̀rọ̀ Yorùbá 5 tí àmì ohùn orí rẹ̀ jẹ́. Orí rẹ̀ jẹ́ redomi. Orí rẹ̀ jẹ́ redomi. Mi ò mọ àmì. Mi ò ní kẹ́ mo ní ẹ sọ ọ̀rọ̀ Yorùbá 5 tí àmì ohùn orí rẹ̀ jẹ́ redomi. Bí àpẹẹrẹ èèyàn tí ò bá ga nísìn kí náà ń pè? Àràrá. Redomi nìyẹn. Ẹ fún mi ní 4. Àràrá. Òpònú. Àràrá. Dòdòmí, òpònú. Àràrá. Àràrá. Aláràn òde lọ pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ni. Àràrá. Àròbó. Redomi, àròbó. Àròbó. Jẹ́ kí n try. Bá mi yọ try yẹn. Àròbó. Àròbó. Ó ní èso kan téèyàn bá jẹ tó bá mu mi ó máa ń korò. Redomi ni. Àsálà. Domido. Wọ́n bá jẹ́ tó bá mú mi ó máa ń korò. Yàtọ̀ sí àsálà kí lórúkọ tó tún pè? Redomi ni. Àwùsá. Redomi. Ìyá àtẹ̀sọ yẹn ṣe. Gbọ́n tí mò ń sọ tí bá sọ àwọn ọ̀rọ̀ yẹn tẹ máa ń wò bóyá pé mo fè ìbò kì í ṣe ìbò mo fò. Ó kàn jẹ́ ìnagijẹ kan tí mo máa ń sọ tèmi bá sọ̀rọ̀. Ó yẹ sọ. Tí bá sọ ṣe ní èdè Gẹ̀ẹ́sì ni. Ṣé èdè Gẹ̀ẹ́sì ni? Ó yẹ sọ. Wọ́n kàn máa ń sọ tí n bá ń sọ̀rọ̀. Àkàn fi sí. Kí lẹ máa fi sí?
mi lè dárúkọ rẹ̀ kí ẹ bá tún ní bóyá kì í ṣe Yorùbá. Ó yá. Nígbà tí èèyàn bá sọ pé fíà. Fíà. Òkè fíà. Gàṣà. Káàsà. Gbùà. Àwọn irú àwọn ọ̀rọ̀ báwọn ni mo máa ń fi sẹ́yìn ọ̀rọ̀ mi. Gbogbo tí yín wá jẹ́ gbòà, fíà, gàṣà. Àwùsá. Àwùsá. Lẹ́yìn ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún ó máa kan Àwùsá. rédòmí. Àwùsá. A ti kúrò lórí àwùsá. Ó kù méjì. Ẹ fi méjì sí màá ní kẹ́ máa lọ. Lẹ́yìn ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún kí ló máa kàn? Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún. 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 Lẹ́yìn ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún kí ló máa kàn? Ṣé mo di ẹ̀mọ́ tó ń jẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún? Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún. 900 lẹ́ẹ̀dẹ́gbẹ̀rún. Ẹgbẹ̀rún. Ẹgbẹ̀rún rédòmí. Ẹgbẹ̀rún. Ẹgbẹ̀rún. Yorùbá. Kí ló ṣe? Yorùbá. Ó kẹyọkan. Wọ́n ní ìbà akọ́dá ọ̀rẹ́ mímí o, ìbà rédòmí. Àṣẹ̀dá. Rédòmí. Ẹ má sọ pé mi ò ṣe nǹkan kan fún yín o. Ẹ gbìyànjú. Bí bá ń pàtó fún ọ. Ẹ gbìyànjú. Fún ọ ní ìbéèrè. Kó tó di bí ìbéèrè. Mo fẹ́ lo fọ́nrán igbákejì gómìnà. Fọ́nrán àbí ẹ fẹ́ lò béèrè yìí? Mo fẹ́ lo ìbéèrè igbákejì gómìnà wa láti gbéra mi padà sókè. Láti gbéra yí padà. Kí lorúkọ igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó? Igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó òun ni bàbá wa Ọbáfẹ́mi Hamzat. Ó dáa. Ẹ fẹ́ lò? Mo fẹ́ lò láti fi gbéra mi sókè. Ẹ fún dà. Ẹ ní sùúrù, iṣẹ́ ti gbà ni. Mi ò tí béèrè ẹ̀ tí ìgbà ẹ gbéra yí sókè. Ó dáa. Ojú ogun le, ó le kókókó. Ọdún wo ni a dá ìpínlẹ̀ Èkó sílẹ̀? Ojú ogun le. Ọdún wo? Ilé máa ro àti sọ báyìí. Ṣé mọ̀? Ọ̀kàndínlógún. Ọdún ọ̀kàndínlógún. Kí lẹ̀ ń sọ? Ọdún ọ̀kàndínlógún. Ọdún ọ̀kàndínlógún ọ̀kàndínlógún ọ̀kà ọ̀kàndínlógún. Ṣé mọ̀? Ọdún ọ̀kàndínlógún, bẹ́ẹ̀ ni ọ̀kàndínlógún yẹn wà ńbẹ̀. Ọdún ọ̀kàndínlógún. Yọ nǹkan kan, ó ti lọ. Ọdún ọ̀kàndínlógún mẹ́tàdínláàádọ́rin 1967. Bó ni èèyàn ṣe mọ̀ yẹn? Ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n oṣù Èbìbí ni. Ó sì lẹ́yọ̀ kan tẹ̀lé lò. Ó ní méjì tí máa lè lò. Bá mi fún ọ ní ìbéèrè. Kí ni?
Ẹgbẹ̀rún lé ní. Ẹgbẹ̀rún kan lé ní. Ẹgbẹ̀rún kan ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta lé ní méjìlá. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin lé ní méjìlá. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin ni 700 o. Ẹ̀ẹ́dẹ́gbàrún. Ẹ̀ẹ́dẹ́gbàrún ni 900 o. Ẹgbẹ̀rin. Ẹgbẹ̀rin. Ìbéèrè kejìlá lé lẹ́gbẹ̀rin lé lẹ́gbẹ̀rún kan. Ẹgbẹ̀rún kan. Ó yá. Tí ìròpọ̀ bá jẹ́ àròpọ̀, tí ìyọkúrò sì jẹ́ ìyọkúrò, kí ni multiplication ní Yorùbá? Kí ni àròpọ̀ àtàpọ̀? Àtàpọ̀ àti àròpọ̀. Kí ni àtàpọ̀ àti àròpọ̀? Àtàpọ̀ kí ni ẹ̀ ń tapọ̀? Àtàpọ̀ àti àròpọ̀. Kí ni ẹ̀ ń tapọ̀? Àtàpọ̀ àti kí ni àtàpọ̀ àti àròpọ̀? Multiplication is àtàpọ̀ àti àròpọ̀. Àtàpọ̀ ní ọ̀nà ìsọ̀rí ìsọ̀rí. Bábí yọ. Ìlọ́po. Ìlọ́po. Ìlọ́po ìlọ́po. Wọ́n tó ní ẹ̀yọ́ gan ilẹ̀ tí ń yọ olófòfó. Rárá kò. Eré wo lẹ́kọ́ fi bẹ̀rẹ̀ eré náà? Adẹ́rìn-pòṣónú. Eré àgbéléwò lẹ́kọ́ kọ́ ṣe. Tó jẹ́ ti ara mi gangan. Rárá tẹ́kọ́ tó jẹ́ tẹni ẹlẹ́ni. Ẹrùkú ńlá. Ẹrùkú. Ipa wo lẹ́kọ́ mẹ́? Ẹrùkú ńlá. Ẹrùkú ńlá. Ẹrùkú ńlá. Ẹ̀ẹ̀kọ́ tí ẹ mọ̀. Ẹrùkú ńlá Lókùmọ̀nù Ràjí ni ó gbé jáde lọ́dún náà. Kí lẹ ipa wo lẹ́kọ́ mẹ́? Ipa olórí onílé ni mo kó níbẹ̀. Olórí onílé. Ó dá ẹjẹ́ àtẹ̀síwájú. Ó yá fún wọn. Ó ti wà lọ́wọ́ wọn. Ẹgbẹ̀rún lé ní igba lé ní ogójì lé méjì. Ìbéèrè kejì lé ní ogójì lé nígba lé lẹ́gbẹ̀rún kan. Pa òwe Yorùbá méje tó ní ẹ̀yà ara nú. Tí ó ní ẹ̀yà ara nú. Tí òwe ni. Etí ò sí. Orí dàpọ̀ láàgì. Ètè ò sí. Eyín dìṣáná. Igi gangan má gún mi lójú. Àtòkèrè láti wò. Ṣé ń wo ni? Ṣé borí pẹ́lẹ̀ adire. Ó di méjì. Ọwọ́ ọmọdé ò tó gbẹpẹ. Tàgbàlagbà ọwọ́ kègbè. Ó di mẹ́ta. Àgbàlagbà ọwọ́ kègbè. Ó ju mẹ́ta lọ tí mo ti pa. Ẹyọ kan méjì ilé ìtẹ́ sọ pé gbogbo má gún mi lójú òkèèrè láti ilẹ̀ kò sórúkọ kò sí ẹ̀yà ara ń bẹ̀. Ẹ̀yà ara nìkan lẹ pé odindi èèyàn nǹkan. Tí ó bá nídìí obìnrin ìjẹ́kú mọ́lú. Kí ni èèyàn? Obìnrin èèyàn lóbìn. Ó dà mọ́ fún yín. Inú dùn kò jẹ́ agbóòrùn àṣebi. Inú dùn kò jẹ́ agbóòrùn àṣebi. Ṣé èmi la ṣe bí? Ṣé èmi la ṣe bí? Imú dùn. Imú gọ̀. Imú níkà kò jẹ́ agbóòrùn àṣebi. Ẹ̀ta wá la ṣe bí? Ṣé mi? Ẹ̀yin kọ́. Èmi tí mo ti ń lọ, mo lọ rere. Mo lọ rere.
ojú la rí. Ọ̀rẹ́ òdenu. Ọ̀rẹ́ òdenu. Ojú la rí o. Ọ̀rẹ́ òdenu ni o. Ẹ fẹ́ yọkọ̀ sí máa filẹ̀. Ọwọ́ ẹni làwórí ẹni. Orí ẹni làwórí ẹni. Orí ẹni làwórí ẹni. Ẹ bá ikọ̀ àti wọ́n mú wọn. Ọwọ́ ẹni làwórí ẹni. Ẹ ṣeun. Ẹ fún wọn. Ó yá. Iṣẹ́ yìí lẹ sọ̀rọ̀. Ẹgbẹ̀rún lé ní irinwó lé ní mẹ́rìnlá. Ẹgbẹ̀rún kan irinwó lé ní mẹ́rìnlá. Ẹ ní sùúrù o. 800 ló wà ń bẹ̀ yẹn o. Ẹgbẹ̀rin. Ìbéèrè kẹrìnlá lé ní ẹgbẹ̀rin lé ní irinwó. Ìbéèrè kẹrìnlá. Lé lẹ́gbẹ̀rún kan. Ìbéèrè ẹgbẹ̀rin lé ní irinwó lẹ́gbẹ̀rin kan. Ó lépa ẹ̀. Ó lé lérinwó. Ìbéèrè kẹrìnlá lé lẹ́gbẹ̀rin lé lẹ́gbẹ̀rún kan. Ìbéèrè kẹrìnlá lé lẹ́gbẹ̀rin lé lẹ́gbẹ̀rún kan. Lo ọ̀rọ̀ márùn-ún yìí ní gbólóhùn kan kí ó sì nítumọ̀. Alukoro. Ta ni alukoro? Kí la alukoro? Alukoro. Àwọn tí máa ń kéde ní tó bá ní kàn lọ fún wọn ní wọ́n lọ sọ̀rọ̀ bóyá ìpàdé àtàwọn PRO àbí BPRO láàrin ìlú. Ṣé PRO? Tí ń gbéròyìn káàkiri láàrin àbá káàkiri alukoro ni. Ṣé PRO àbí? Alukoro. Ìkòkò. Kí ni ìkòkò? Ìkòkò ni ó wà ní àwọn ẹran ilẹ̀ Yorùbá. Ẹranko ni fox. Ajẹranjẹkun. Bẹ́ẹ̀ni. Jẹgun. Bẹ́ẹ̀ni. Ìkòkò. Ìkòkò ni wọ́n máa fi sóúnjẹ. Àkókò. Àkókò jẹ́ ìgbà. Àkókò làwọn bàbá wa ewé rẹ̀ wọ́n máa fi ń joyè. Ó dáa, ẹ lo gbogbo ẹ̀ ní gbólóhùn kan. Ní gbólóhùn kan. Alukoko gbé ìkòkò. Alukoro gbé ìkòkò ní orí. Lákòókò. Gbé ìkòkò sórí. Alukoro gbé ìkòkò sórí lákòókò kan. Ó sì fi ewé àkókò bò. Kí ló yà ṣẹlẹ̀? Alukoro gbé ìkòkò sórí ní àkókò kan. Ó sì fi ewé àkókò bò. Ìkòkò ńkọ́? Alukoro gbé ìkòkò sórí ní àkókò kan. Ó sì fi ewé àkókò bò kí ìkòkò tó fi jẹ. Alukoro gbé ìkòkò sórí ní àkókò kan. Ó sì fi ewé àkókò bò kí ìkòkò tó fi jẹ. Ó dá ẹ̀rọ ìpàtẹ́ fún mi. Ìrajà ṣe ó yá. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin. Ẹgbẹ̀rin. Ẹgbẹ̀rún lé ní ẹgbẹ̀rin ó lé lóòkan. Ló dáa, ẹgbẹ̀rún kan lé lẹ́gbẹ̀rin lé lóòkan. Kí ni Yorùbá ń pè ní labour? Labour. Lẹ́bà àbí labour? Lẹ́bà odò ni. Lẹ́bà odò Jọ́dánì.
ẹ sì fún mi láwọn èròjà kínkìnkín tí ó tiẹ̀ tọ́ mi sí. Ọ̀rẹ́ mi ni ọ́. ọ̀rẹ́ mi ni ọ́. Ìtọ́ka ẹ̀kan kí ni ìtọ́ka ẹ̀kan yẹn? ọ̀rẹ́ mi ni ọ́. kìí ṣe mi kò ní ìtọ́ka kankan. ṣé wọn bú mi lẹ́ẹ̀kan? èmi níbo. Ìgbà jẹ́ ń pòwe. tí mò ń pòwe. jẹ́ ń bú mi tẹ́ ń bú mi. mo ń tọ́ka kìí sẹ́yìn ní mo tọ́ka sí i ńgbà wọn ṣépè fún mi. tẹ́ ń ṣe báyìí tẹ́ ń bú mi tẹ́ ń bú mi. kí ni Yorùbá ń pè é? wọ́n ní mú níkà. kò gbẹ kò já pé imú mi ni. imú níkà. imú mi ni. kò já ká gbóòórùn àṣebi. kí ni Yorùbá ń pè ní lẹ́bà? lébà. lébà. ṣé ẹ mọ̀ rárá sà bá mi yọ sàyẹ. ọ̀nà mo ti sọ láti yọ náà yẹn mo fi yẹn lẹ̀ bá mi yọ. ó dẹ̀ dùn mí ṣá. ẹ mọ̀ ó dáa mo fẹ́ sun yín ọlọ́dẹ. àwọn ọdẹ lébà iná orí. níbo ní sùúrù. bà tó wà ń bẹ̀ yẹn ó yẹ kẹ́ lè fi gbé bà. mo rò pé tí wọ́n bá ń dẹ̀gbẹ́ wọ́n wà lọ gẹ̀gùn ibi tí wọ́n bá ń dẹ̀gbẹ́ wọ́n ti dẹ̀gbẹ́ tán. mo ti mọ̀ orúkọ tá a máa pè ní ọ̀dọ̀ tiwa ó yàtọ̀ ni. kí lẹ̀ ń pè? ìdẹ́ko la máa ń pè nílùú mi. kí ni ibi tá a máa wà ilé tá a kọ́ tá a máa wà tá a ti máa ń kun tá a ń ṣàyàn oríṣiríṣi kó tó di pé ibẹ̀ ni wọ́n ń pè ní. ẹ ti dẹ̀gbẹ́ tán. lébà ẹ ti dẹ̀gbẹ́ àbàràkọ síbẹ̀ ẹ lè ṣeré gan bẹ́ẹ̀. kífẹ́ rẹ̀ ò tó dé kó tó di kó ní kálukú alápámápá lẹ́sẹ̀. bẹ́ẹ̀ ni ẹ lè ṣeré bẹ́ẹ̀ lè. ìdẹ́ko la máa pè ní. ìdẹ́ko lẹ̀ ń pè níbo ni. Bàkàtárì orílẹ̀ ìlú. Bàkàtárì lọ́nà mi àdìo. ìlú wo ló tóbi tó súnmọ́? ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Ọ̀yọ́. ìlú wo ni ó gbajúgbajà tó súnmọ́? ìlú wa náà ni. ilé tó mélòó mẹ́? ilé jaburata. kí lẹ gbé ìbàkàtà? Bàkàtárì. Bàkàtárì mi ò gbọ́ rí. nìkan jẹ́ eléso. eléso. bẹ́ẹ̀ni Bàkàtárì. orílẹ̀ ìlú Ògùn gangan lọ́dọ̀ tí a ṣùgbọ́n a pààlà pẹ̀lú Bàkàtárì àti eléso àti ìlú péjú ọdẹ là á mọ̀ sí àti ṣe oko. ìdẹ́ko là á mọ̀ pé. ìdẹ́ko lẹ́yìn pé. lébà. wọn pàtẹ́wọ́ fún mi mo gbà. ẹ gbà ẹ bá pàtẹ́wọ́ fún mi. àwọn wo ni. ẹni sùúrù ṣé abẹ fẹ́ lo Ọbáfẹ́mi Hamzat. igbákejì gómìnà wa ń lò. ṣe rí i pé mo dáa. ẹ ṣeun. torí mo mọ̀ pé tẹ bá wà ń bí tẹ bá fẹ́ lò ó máa kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ẹjú lè. bẹ́ẹ̀ni àmọ́ béèrè òun náà ni ń lò. ẹ ṣeun. ẹ fẹ́ lò. ẹ ṣeun ń lò. ó dáa ìbéèrè yìí ni kí ni ọ̀pá bàtà jẹ́ nínú àṣà ìlú Èkó?
Ọ̀pá-ìbàrà jẹ́ atọ́kùn. Ó jẹ́ ohun tí a máa fi òun ní ìṣẹ̀ṣe òun la fi dá oríṣiríṣi àwọn atọ́kùn bó ní í ṣe pè yí. Ẹdúró náà bó ní í ṣe pè Yorùbá mọ̀mọ́ Ọ̀pá-bàtà. Ó jẹ́ ẹ̀jẹ̀ ti ṣọwọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni mo mọ túmọ̀ rẹ̀. Òun làwọn Ẹ̀yọ́ máa ń mú dání tí wọ́n máa ń lò ń gbà wọ́n ń ṣe ọdún Ẹ̀yọ̀. Àmọ́ ohun tí ó jẹ́ wọ́n máa ń kọ́kọ́ kà lọ́pàá ká tó bẹ̀rẹ̀ Ẹ̀yọ̀. Ọ̀pá-ìbàtà ni. Ó dà ẹ bá mi pàtó fún un. Ẹ ṣeun gbákejì gómìnà wa Ọbáfẹ́mi Hamzat. Ó dà Ẹ ṣeun. ó dà. Ẹ gbé mi ókè o lórí Masoyinbo. Ẹ ṣeun. ṣé ibi tẹ́ padà sí nìyẹn? Ibẹ̀ ni. Ó ti pọ̀ fún wọn. Ṣó ti wà lọ́wọ́ yín? Ó wà lọ́wọ́ mi. Àwọn wo ni ìbéèrè ẹgbẹ̀rún lé ní ẹgbẹ̀ta. Ẹgbẹ̀ta ní 600 o. Ẹ jẹ́ wo 1422. Irínwó ìbéèrè kejì lé ní okòólénírínwó lé lẹ́gbẹ̀rún kan. Ìbéèrè ẹ̀pà. Ìbéèrè kejì lé ní okòólénírínwó lé lẹ́gbẹ̀rún kan. Ìbéèrè kejì lé ní okòólénírínwó lé lẹ́gbẹ̀rún kan. Àwọn wo ni Yorùbá ń pè ní ìyá ìpẹ́rẹ̀? Yẹ kí ìyá nífà lè mọ̀ yẹn. Orí kí ìyá tèmi pẹ̀lú ìyá ìpẹ́rẹ̀. Ìpẹ́rẹ̀. Kí ni ìpẹ́rẹ̀? Ìpẹ́rẹ̀. Ìpẹ́rẹ̀. Ọ̀pẹ́rẹ̀ mo mọ̀ ẹyẹ. Ẹyẹ lọ̀pẹ́rẹ̀ wo ni ìyá ìpẹ́rẹ̀? Wá ní wàrà àánú ọkùnrin, wàrà àánú obìnrin, àtoyún inú. Àti ìpẹ́rẹ̀. Àtoyún inú. Àti ìpẹ́rẹ̀. Ọmọ ọwọ́. Ọmọ ọwọ́. Tó bá pè ọ́ ní ìyá ìpẹ́rẹ̀ nǹkan. Abíamọ. Àgbòjá bọ̀rọ̀bọ̀rọ̀. Ìyá ìpẹ́rẹ̀. Ọmọ ọwọ́ ní ìpẹ́rẹ̀. A gbìyànjú ní ìyá ìpẹ́rẹ̀. Ìyá ọlọ́mọ. Ìyá ọlọ́mọ mo kí ẹ kú ayọ̀ kú ewu. Ẹlẹ́jẹ̀ tútù. Ìyá àkókò. Ìyá àkókò. Ìyá ọmọ kéékèèké. Ìyá èwe. Ó máa dàbí àwọn ìyá àwọn tó máa ń tọ́jú àwọn ọmọ kéékèèké. Àwọn ni ìyá ìpẹ́rẹ̀. Bí àwọn ìyá jẹ́lé òsì. Ìyá àwọn yẹn ni. Ẹ bá ń pàtó fún wọn. Èwo ni? Ìwọ̀n kò le tó yìí ni. A máa ń fetí gbọ́. Ṣé ó sì lè mọ́ bí tẹ́ wà yìí ni? Òótọ́ dẹ̀ ní ṣá. Tí ò bá sí ti igbákejì olúpínlẹ̀ ti ìpínlẹ̀ ibi tẹ́ bá wà lélẹ̀. Ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún lẹ́bà wà. Ó yá. Ẹgbẹ̀rún lé ní. Ẹgbẹ̀rún wo? Ẹgbẹ̀rún lé ní irinwó lé ní mẹ́fàdínlọ́gbọ̀n. Ìbéèrè kẹrin lé ní okòólénírínwó. Ìbéèrè kẹrin lé ní okòólénírínwó lé lẹ́gbẹ̀rún kan. Ìbòrò lé ní irinwó. Ìbòrò. Ilé ìrọ̀. Àwọn ìdílé wo ní ilẹ̀ Yorùbá ni wọ́n ń jẹ́ Odùgbèmí? Ìdílé Ifá.
ẹ bá ń pàtẹ́wọ́ fún un. lẹ́yìn ilé okù béèrè kan péré. ó yá. ìbéèrè lé ní irinwó lé ní. ìbéèrè kẹrìndínlọ́gbọ̀n lé ní irinwó lé lẹ́gbẹ̀rún kan. ìbéèrè kẹrìndínlọ́gbọ̀n ní irinwó lé lẹ́gbẹ̀rún kan. dárúkọ oríṣi fìlà mẹ́rin ti ilẹ̀ Yorùbá. Sanyán. ní kí ni. Jáwù. aṣọ òkè nìyẹn, òfì nìyẹn. Fìlà lórúkọ. Gọ̀bì. Adé. Àbábádé òun dé adé ọba bá dé adé ọba. rárá fìlà la pè á àfẹ́fádé. báyọ̀ ẹ pẹ̀lẹ́. ó dá ẹ lè ràn wọ́n lọ́wọ́. abetí ajá. Abetí ajá. Gọ̀bì. kí lẹ sọ tẹ́lẹ̀ bá mi àti yọ. fìlà onídẹ ìkòrì òrìbí fìlà ni náà adiro fìlà ni. ìbéèrè ẹgbẹ̀rún ọgọ́rùn-ún lé ní mọ́kànlá. ó yá kí ni ìbéèrè. parí òwe Yorùbá yìí. ṣòkòtò àrán. ṣòkòtò àrán lẹ̀ ń wò lórókún. ṣòkòtò àrán lẹ̀. ṣòkòtò àrán lẹ̀ ń wò lórókún. ṣòkòtò àrán ṣòkòtò àrán lẹ̀ ń wò lórókún. ojú. ṣòkòtò àrán lẹ̀ ń wò lórókún. bí pé ká sọ pé ṣòkòtò àrán lẹ̀ ń wò nídìí mi àbí aṣọ àrán lẹ̀ ń wò tí mo wọ̀. ṣòkòtò àrán lẹ̀ ń wò lórókún. ṣòkòtò àrán lẹ̀ ń wò lórókún. kò sí kọ́bọ̀ lọ́wọ́ rẹ̀ mọ́. ológun àná. ojú alájàpá rí kísà lẹ́yìn odi. ojú alájàpá rí kísà lẹ́yìn odi. ṣòkòtò àrán lẹ̀ ń wò lórókún ẹ kàn ń rí bí ó ṣe dàbí pé gbogbo ẹ ń ṣe yànmùyànmù. ojú rí ojú ẹni máa là á rí tó máa là á rí ọba yín dárin. ó dọrin ó dọ ẹgbẹ̀rún lọ́nà àádọ́ta ó kì í síbẹ̀ tó bá wọ kí lẹ pé kí ló kọ ọ̀dọ̀ yín yẹn. Masoyinbo. lọ́dọ̀ yín. Masoyinbo. ní ìlú yín. Bàkàtárì. orílẹ̀ ìlúgún Bàkàtárì. Bàkàtárì. mi ò gbọ́ rí. ẹ gbọ́ Bàkàtárì ni. mi ò gbọ́ rí o. lọ́nà orílẹ̀ ìlúgún gangan ni mí. orílẹ̀ ìlúgún. ọmọ orílẹ̀ ìlúgún ni. ọmọ orílẹ̀ ìlúgún ni yín. bẹ́ẹ̀ni. lọ́nà. àmọ́ àwọn ìlú wa Bàkàtárì orílẹ̀ ìlúgún eléso ìlú péjú a gbọ́dọ̀ pè pọ̀ bẹ́ẹ̀ ìkan náà gbogbo wa. kó lè. Ìbàdàn Ẹ̀gbá ni wá. ẹ wo eléyìí apẹ pé ẹ wá léyìí ni a fi lè ṣe fún yín pé ká fún yín ní Masoyinbo eléyìí. ẹ ṣeun. ìfami náà wà ń bí
fún yín a ní ìwé náà síbí ìwé mi ṣẹ̀ṣẹ̀ jáde mo máa fún yín ní ẹyọ kan náà ẹ ṣé gan ni tẹ́ wá sí ẹ ṣeun gan o orí ètò Masoyinbo lénìí kí ló ṣẹlẹ̀ àdúrà ká tètè máa lọ ni kí ló ṣe yín Masoyinbo la wà. adúgbò Ọlọ́run ọba mi Elédùmarè ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó fọpọlọ ọlọ́pọlọ nígbà tẹni tó ń wọpọlọ bá wọpọlọ bá sílẹ̀ ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbé náà pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ ọlọ́pọlọ àtúntò ṣe tèmi o láti fún wa lórí ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀mí tẹ́ bá fẹ́ gbọ́wọ́ wa fẹ́ kópa lórí ètò ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó hàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹrọ tẹ́ fi ń wà ní sáà yìí Bọ́lálékan Fábílọ́lá lórúkọ mi ìjọba ní mi ọmọ òlàlẹ̀ máa jí gbàgbọ́n rẹ̀ arégbé di sọ́ọ̀dọ̀ fi rògbò arégbé dọ̀rùn ọ̀dọ̀ fi bọ́ àlédè ìjọba kó tó dìgbà míì ire o. ìtìjú ọ̀lẹ́wulẹ̀kùn gàdá ṣẹ̀rù bà mí èdè ní máa sọ ọ̀rọ̀. mo kàwé yanrantí mo gboyè gíga fásitì èdè òyìnbó la fi ṣe wọ́n tún kọ́ mi ní faransé gbogbo ẹ̀ ló mọyán lórí àmọ́ ẹ wo ohun tó wú mi lórí èdè mi dùn ó mórí mi yá ojoojúmọ́ ni ó máa sọ ẹyẹ pé ní vernacular ẹni lọ́gbọ́n lórí ló lè sọ àwọn ọmọràn ló lè gbọ́ ẹ̀yin olóye ẹ sá máa fòye gbé.